ìrọ̀lẹ́ àsìkò ìsinmi òní ẹ káàbọ̀ sórí ètò àfàlọ́ kọ̀mọ̀láṣà. Àlọ́ o, ẹ̀yin tẹ́ wà nínú ilé ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe, ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi tòní dá lórí ìjàpá àti ìyẹ́ ẹlẹ́pà. Nígbà ìwáṣẹ̀, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé ọ̀lẹ alápámọ̀ṣiṣẹ́ òun ni ìjàpá. Ìjàpá jí nínú ilé rẹ̀ lọ́jọ́ ọjọ́ kan. Ó béèrè lọ́wọ́ Yáníbo ìyàwó rẹ̀ bóyá àwọn tiẹ̀ ní oúnjẹ nílé bó ti wù kó kéré mọ táwọn lè ṣe jẹ. Yáníbo dá ìjàpá lóhùn pé kò sí oúnjẹ kankan nílé àwọn bó ti wù kó kéré mọ. Ìjàpá bá gbà á lérò. Ó bẹ̀rẹ̀ sí ní rò nínú rẹ̀ pé kí làwọn ó ṣe. Ebi ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ ló ti bẹ̀rẹ̀ sí ní pa òun yìí, ká má tẹ̀ wá sọ ti òun àti ti àmì ká má tẹ̀ wá sọ ti ìyàwó òun àti àwọn ọmọ. Ìjàpá sì ti gbúròó pé nílùú òdì kejì oúnjẹ sùn wọ́n bọ̀ níbẹ̀. Bí Ìjàpá ṣe gbéra, ó bá di ìlú òdì kejì. Ìgbà tí Ìjàpá dé ìlú òdì kejì, ó bẹ̀rẹ̀ sí ní wò yíká láti wo ọgbọ́n inú tóun lè ta sí láti rí dájú pé òun ò padà lọ sílé lọ́wọ́ òfo. Ìjàpá bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀. Ọjọ́ tí Ìjàpá dé ìlú òdì kejì yìí ó jẹ́ ọjọ́ ọjà ìlú náà. Ìjàpá lọ sáàrin ọjà. Ó rí bí èrò ti pọ̀ lọ́jà tí oníkálùkù sì ń ta ọjà wọn. Lọ́jà tá à ń wí yìí, ìyá ẹlẹ́pà kan wà níbẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ẹ̀pà yíyan tà òun ni ìyá yìí òun ló yàn láàyò láti máa ṣe. Lábẹ́ igi ràbàtà kan tó wà ní ìlú yìí òun ni ìyá ẹlẹ́pà yìí máa ń jókòó sí tí yóò to ààrò rẹ̀ tí yóò sì bẹ̀rẹ̀ sí ní yan ẹ̀pà lọ́jọ́ ọjà. Bí Ìjàpá ṣe kẹ́fìn ìyá ẹlẹ́pà yìí, inú Ìjàpá dùn nítorí pé lára oúnjẹ tí Ìjàpá fẹ́ràn jùlọ láti máa jẹ òun ni ẹ̀pà wà. Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní ro bí gbogbo ẹ̀pà ìyá yìí tó bá yan ní gbogbo ọjọ́ ọjà bó ṣe lè máa jẹ́ ti tòun àti mọ̀lẹ́bí rẹ̀. Bí Ìjàpá ṣe ń ronú, Ìjàpá bá rántí pé òun ní ọ̀rẹ́ kan tí ń jẹ́ Èkúté. Ìjàpá bá lọ bá Èkúté. Ó ní òun fẹ́ bẹ̀ẹ́ lọ́wọ́ ẹ̀ kan ni. Ó ní lábẹ́ igi tó wà ní ìlú yẹn òun fẹ́ kí ó bá ń gbẹ́ kòtò kan sẹ́gbẹ̀ẹ́ igi ràbàtà yẹn. Ó lóun ṣetán láti san iyekíye tí Èkúté bá fẹ́ gbà, òun ṣetán láti san fún un. Èkúté bá dá Ìjàpá lóhùn pé ìyẹn ò lè. Ogun ti mọ̀ pé ká mọ́ fọwọ́ walẹ̀, ká mọ́ gbẹ́lẹ̀, ká mọ́ wa ihò. Ọ̀kan lára iṣẹ́ tí Elédùmarè tó fi jíǹkí tèmi ni. Bíbá ọgbẹ́lẹ̀ yẹn kì í ṣe wàhálà rárá. Ìjàpá ni Èkúté bá gbà láti bá Ìjàpá gbẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ igi tí ìyá ẹlẹ́pà ti máa ń yan ẹ̀pà. Ìgbà tó di òru, Èkúté àti Ìjàpá wọ́n lọ sábẹ́ igi yìí. Èkúté sì bá Ìjàpá gbẹ́ ihò náà gẹ́gẹ́ bó ṣe sọ. Nígbà tó di pé ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ́ lọ lọ́jọ́ ọjà, Ìjàpá ti sá dénú kòtò tí à ń sọ yìí. Ó kó sínú kòtò yìí, ó sì fi ewé rẹ́súrẹ́sú ó fi bo ara rẹ̀ mọ́ inú kòtò tá à ń sọ yìí. Ó ṣe di pé ojúmọ́ mọ́ lọ́jọ́ ọjà, àwọn èrò ọjà ti jí dé ọjà, oníkálùkù ti to igbá rẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rà, wọ́n bẹ̀rẹ̀ sí ní tà. Ìyá ẹlẹ́pà yìí ó dáná rẹ̀. Ó gbé agbada tó fi yan ẹ̀pà kaná, ó sì bẹ̀rẹ̀ sí ní yan ẹ̀pà. Bí òórùn ẹ̀pà ṣe bẹ̀rẹ̀ sí ní ta sánsán sí Ìjàpá nínú ihò tó sápamọ́ sí, bẹ́ẹ̀ ni Ìjàpá kórè bọnú ẹni bò ló ti kọ́. Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní kọrin pé ẹlẹ́pà yìí pẹ̀rẹ̀rẹ̀ pẹ̀wú òbájó lọ bí Ọ̀yọ́ ilé, pẹ̀rẹ̀rẹ̀ pẹ̀wú òbájó lọ bí Ọ̀fà mọ́jọ, pẹ̀rẹ̀rẹ̀ pẹ̀wú ǹbáwò dí gbàdé ọ́, pẹ̀rẹ̀rẹ̀ pẹ̀wú. Bí Ìjàpá ṣe kọrin yìí bọnu nìyí.
ohùn ìjàpá dùn púpọ̀. Ṣé rí bí ìyá ẹlẹ́pà ṣe gbọ́ ohùn orin láì mọ ibi tí orin ti ń wá, àtàwọn èrò ọjà yòókù tí wọ́n wá ta ọjà, àtàwọn tí wọ́n wá nájà, àtàwọn tó wá rajà, bóníkálùkù ṣe bẹ̀rẹ̀ sí ní jó lọ bí ọ̀yọ́ ilé, tán bẹ̀rẹ̀ sí ní jó lọ bí ọ̀fà mọ́jọ nìyí, títí tí kò fi ku èrò kan ṣoṣo nínú ọjà tá à ń wí lọ́jọ́ náà. Bí ìjàpá ṣe rí i pé gbogbo èrò ọjà ti jó lọ sọ́nà jíjìn réré, bí ìjàpá ṣe jáde nínú kòtò tó sápamọ́ sí nìyí, ó bá kó gbogbo ẹ̀pà tí ìyá yìí yan àti tútù tí ìyá ò tí ì yan, ó palẹ̀ gbogbo rẹ̀ mọ́. Kì í ṣe èyí nìkan, gbogbo ọjà bíi iṣu, bíi ìrẹsì, bíi èlùbọ́ gbódo táwọn ọlọ́jà ti lé kalẹ̀ láti tà lọ́jọ́ náà, gbogbo ẹ̀ pátá ní ìjàpá ló palẹ̀ mọ́. Ó di rẹ́rẹ́rẹ́ lọ́nà ìlú rẹ̀, ó gba ìlú rẹ̀ lọ, ó sì lọ kó àwọn oúnjẹ yìí sílé fún ìyàwó àti ọmọ rẹ̀ láti máa jẹ. Ẹ má gbàgbé pé nǹkan yìí tẹ́ ìjàpá lọ́rùn o. Ìgbà táwọn èrò ọjà tán fi láwọn jó padà wá sọ́jà, ilẹ̀ ti mọ́. Báwọn èrò ọjà ṣe padà, bí wọ́n ṣe gba ọ̀dọ̀ ọba ìlú, wọ́n ṣe bọ̀ ọ̀dọ̀ ọba ìlú lọ nìyí. Ìgbà tán dọ́dọ̀ kábíyèsí, wọ́n ní kábíyèsí ọba kẹ́ẹ̀pẹ́, wọ́n láwọn ò mọ iwin tàbí àlìjànú kan tó wọ ọjà àwọn tó sì bẹ̀rẹ̀ sí ní kọrin. Wọ́n ní bó ti bẹ̀rẹ̀ sí ní kọrin làwọn ń jó lọ o, gbogbo ọjà wọn ló sì ti palẹ̀ mọ́. Kábíyèsí bá ní ó dà, ń ránṣẹ́ pé gbogbo ọlọ́dẹ ìlú. Bí kábíyèsí ṣe ránṣẹ́ pé àwọn ọdẹ nìyí, nígbà tó di ọjọ́ ọjà mìíràn, àtọdẹ àtàwọn aráàlú ni wọ́n péjú pésẹ̀ sọ́jà láti ná ọjà. Àwọn ọdẹ dúró wámúwámú láti ṣọ́ àwọn ọlọ́jà kí ohun tí wọ́n rò gẹ́gẹ́ bí àlìjànú tí ń kó wọn lọ́jà yìí kó mọ̀ bá tún rọ́jà wọn kó lọ lọ́jọ́ tá à ń wí yìí. Àmọ́ bí ìyá ẹlẹ́pà ṣe bẹ̀rẹ̀ sí ní yan ẹ̀pà, tí ìjàpá tó mú orin tí mo kọ lẹ́ẹ̀kan tó tún mú bọnu, àtèrò ọjà ni, àtàwọn tí ń nájà ni, àti ìyá ẹlẹ́pà àti gbogbo ọdẹ tán láwọn dúró wámúwámú, gbogbo wọn pátá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jó, tí wọ́n sì jó lọ sí ọ̀nà jíjìn réré. Bí wọ́n ti jó lọ tán yìí, bẹ́ẹ̀ ni ìjàpá tún jáde nínú ihò tó sápamọ́ sí, ó sì palẹ̀ gbogbo ọjà wọn mọ́, ó sì kó lọ sí ilé rẹ̀. Àwọn èrò ọjà tún sá padà lọ sọ́dọ̀ kábíyèsí láti fọ bí ọ̀rọ̀ ṣe rí, láti fi tó kábíyèsí létí. Ó kọ kábíyèsí lóminú púpọ̀ púpọ̀. Kábíyèsí bá ní ó dá, ọ̀rọ̀ sunùkùn, ojú sunùkùn la fi wò, tó bá ti dọjọ́ ọjà tí ń bọ̀, èmi àti àwọn ìjòyè mi á fúnra wa wá sí àárín ọjà. Mo fẹ́ fojú ara mi gan ní iwin, bóòsà náà sì ni ohunkóhun tó bá wù ó jẹ́ tí ń jí yín lọ́jà kú. Tó bá di ọjọ́ ọjà tí ń bọ̀, á jọ pàdé lọ́jà. Nígbà ó dọjọ́ ọjà, kábíyèsí lọ àtàwọn ìjòyè rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Àmọ́ ní kété tí ìjàpá tún gbọ́ tí ẹ̀pà ti ń ta sánsán, bẹ́ẹ̀ ló tún bẹ̀rẹ̀ orin bó ṣe máa ń kọ nígbà tàtẹ̀yìnwá. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin yìí, àtọba àti ìjòyè àti gbogbo aráàlú tán láwọn wá wo ohun tí ó ṣẹlẹ̀ lọ́jà lọ́jọ́ náà, tó fi mọ́ gbogbo àwọn tí ń tajà àtàwọn tí ń rà, gbogbo wọn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní jó lọ nìyí. Kódà ijó kábíyèsí ló pọ̀ jù lọ́jọ́ tá à ń sọ yìí, débi wípé kábíyèsí jójójó, adé ó ṣe bọ́ lórí kábíyèsí ó jójó lọ́jọ́ tá à ń wí yìí o, ìrùkẹ̀rẹ̀ rẹ̀ kò sáláì sọnù. Ìgbà tí ìjàpá palẹ̀ gbogbo ẹrù mọ́ tán lọ́jà, lójú gbogbo wọn ló tó tún wálẹ̀. Nígbà ojú wọn wálẹ̀ tán kọ́, ó dùn kábíyèsí púpọ̀ púpọ̀. Èyí ló wá mú kí kábíyèsí ránṣẹ́ pé Ọ̀sanyìn ẹlẹ́sẹ̀ kan. Ó ní níwọ̀n ìgbà tí àwọn ọdẹ ti gbìyànjú tí wọn ò rí ohun tí ń jí àwọn ènìyàn lọ́jà kó yìí mú, bóyá kò ń pe Ọ̀sanyìn, bóyá Ọ̀sanyìn lè bá wọn rí nǹkan ṣe sí i. Nígbà òdìjọ́ ọjà tó tún kàn, Ọ̀sanyìn àtàwọn ará ìlú ni wọ́n jọ ń nájà lọ́jọ́ yìí. Bọ́sanyìn ṣe dénú ọjà, ó ki irin oníga méjì kan, ó kì í bọ inú iná ẹ̀pà. Irin ọ̀hún ó ti gbóná tọ̀tọ̀tọ̀. Ìyá ẹlẹ́pà bá bẹ̀rẹ̀ sí ní yan ẹ̀pà rẹ̀ bíi ti àtilẹ̀ tẹ́lẹ̀ wá. Bí ìjàpá ṣe gbóòórùn ẹ̀pà nínú ihò tó sápamọ́ sí, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní kọrin o. Bí ìjàpá ṣe ń kọrin kọ́, àwọn èrò ọjà wọ́n ti tún gbàgbéra, òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní jó lọ.
àti ìyá ẹlẹ́pà àtàwọn tó wá tajà ní àtàwọn tó wá rà ní gbogbo wọn jó lọ bí ọ̀yọ́ ilé òǹkálùkù jó lọ bí ọlọ́fà mọ́jọ. bí wọ́n ṣe jó lọ tán yìí ọ̀sán yẹn ẹlẹ́sẹ̀ kan nìkan ni òjò àmọ́ ṣe mọ̀ wípé ìjàpá ò mọ̀ pé ọ̀sán yẹn ẹlẹ́sẹ̀ kan ó ń bẹ ní àárín ọjà. bí ìjàpá ṣe jáde nù ìjàpá bá bọ́ sídìí igbá ẹ̀pà láti palẹ̀ ẹ̀pà mọ́ bí ṣe máa ń ṣe. ó ṣe bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ẹ̀pà mọ́ báyìí bí ọ̀sán yẹn ẹlẹ́sẹ̀ kan bó ṣe mú irin tó ti fi sínú iná bó ṣe mú irin oníga méjì ó fi mú ìjàpá lọ́rùn sínkún bí ìjàpá ṣe fi gbé pátá nìyí. igbe ìjàpá ló mú kí àwọn ará ọjà tí wọ́n ti jó lọ ló mú kí wọ́n padà wá sáàrin ọjà. gbogbo wọ́n sì mú ìjàpá lọ sílé kábíyèsí láti lọ́ọ́ fojú aṣebi hàn kábíyèsí. nígbà tó mú ìjàpá dé ààfin kábíyèsí ní ìjàpá àṣewọ ní ibi tó ò jẹ́ kára ìlú kó gbádùn àtìtà àti ra wọn. kábíyèsí bá dájọ́ wípé ọ̀dà àṣẹ̀dá ò tiẹ̀ láròpin ọ̀sán yìí tí mo ti rò pé kò ní lè mú ọ gan òun gan fúnra rẹ̀ ló wá padà mú ọ. bí kábíyèsí ṣe ṣe rèé kábíyèsí bá lóun yọ̀ǹda ìjàpá fún ọ̀sán kí ọ̀sán kó lọ ṣe ìjàpá bó bá ti wù ú. bí ìjàpá bó ṣe dẹran ọ̀sán bó ṣe dẹrú ọ̀sán láti ọjọ́ náà wá nìyí. kí ni ẹ̀kọ́ tá a rí kọ́ níbẹ̀? ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé ẹ má jà á yọ̀lẹ. Yorùbá bọ̀ wọ́n ní tẹ́ ẹ bá rọ̀lẹ ẹ pè é lólè tó bá ní kí lòun jí gan ẹni kí ni ń jẹ. ìyẹn túmọ̀ sí pé tí ò bá jẹ́ pé ó ń jalè tí ò sì ṣiṣẹ́ kí ni ń jẹ lójoojúmọ́. ẹ má jà á yọ̀lẹ alápá ake. ìdálé lóòótọ́ ṣùgbọ́n bó ṣe wù kó rí ọ̀rọ̀ ti di bó ṣe ò jẹ́. ẹni tó bá ṣiṣẹ́ bó ti wù kó kéré mọ́ bó jẹ́ gàárì yóò rí wà mu. ẹni tí ò ṣiṣẹ́ kí ni yóò rí wà mu? ó ti di dandan ẹni tí ò ṣiṣẹ́ ó jalè. àìṣiṣẹ́ àìfẹ́ kan ṣe ló mú kí ìjàpá ló mú kó lọ jalè. ìkejì ni wípé ẹja máa nítẹ́lọ́rùn kí nǹkan kékeré máa tó wa. kìí ṣe pé olè tí ìjàpá ń jà kìí ṣe pé mo ló dá o ṣùgbọ́n tó bá jẹ́ pé lọ́jọ́ àkọ́kọ́ tó rí nǹkan kó lọ́jà kò bá padà wá ìjàpá padà wá. ojú kòkòrò jó gbádùn kò nítẹ́lọ́rùn. ẹja máa nítẹ́lọ́rùn tó bá ti fún wa ní nǹkan kékeré ẹ jẹ́ kó máa tó wa. ìkẹta ni wípé ẹ má jà fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni. kò sẹ́ni tọ́lọ́run ọba mo ti máa ń sábà sọ lórí ètò ẹ má jà fojú kéré èèyàn kankan. kò sẹ́ni tọ́lọ́run ọba òkè tí ò lè lò láti gbé wa lọ síbi gíga wa. mo sì gbàdúrà pé ọlọ́run ọba òkè yóò kúkú ṣàánú gbogbo wa. ọ̀rọ̀ ti di bó ṣe ò jẹ́ ọlọ́run ọba òkè yóò fi èrè síṣẹ́ oníkálùkù wa. ẹ má jà folè ẹ má jà fi mọ́lẹ̀ ká tó jẹun. Elédùmarè yóò sì ṣàánú wa. kò ní jù báyìí lọ lórí ètò Àfàlọ́ Kọ́mọlásà fún ti ọ̀sẹ̀ yìí. ìpàdé tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Àfàlọ́ Kọ́mọlásà. ẹ̀yin ò tí ì share rẹ̀ bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. ẹ̀yin ò tí ì tẹ subscribe ẹ tẹ subscribe. ẹ tí ì tẹ like ẹ ti rí kàkà tó rọra gbé sókè lẹ́gbẹ̀ẹ́ kan lábẹ́ fídíò yìí. ẹ tẹ̀ láti like fídíò yìí láti ṣe kóríyá fún Olúwatóyìn ayé Olúṣọlá yín náà ní Ògbómọ̀ṣọ́. bẹ́ẹ̀ ni wọ́n ti bí mi níbi tó ti ń jẹ kàkà tó fẹ̀ kọ́ yan gan lé. ìpàdé wa tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò yìí. àmọ́ kó tó di lọ́sẹ̀ tó ń bọ̀ mo ní ire o ire kàǹkà.